Bàbẹ́là láwà nílé àgọ́dọ̀. Bàbẹ́là láwà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là láwà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ bàbẹ́là láwà tàti ń kéde tàti ń fàkọyọ. Bàbẹ́là láwà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó. Ní orí ètò yìí a fẹ́ rí dájú wípé àwọn èèyàn ò sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Ìran ètò yìí ní wípé ká lè yọ àwọn àmúlùmálà tá à ń fi sí èdè Yorùbá ká yọ wọ́n kúrò bí jìgá àbí àti wípé tẹ́ bá ti di orí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà bí ọ̀gá wa yìí ṣe gún dẹ́dẹ́ kan tán wà dẹ́dẹ́ sórí ètò báyìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ẹ dẹ̀ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Tẹ́ bá ti dáhùn ìbéèrè 10 yìí tẹ́ ẹ gbà á tí ẹ tún fi èdè míì sí èdè Yorùbá fún ìṣẹ́jú péréte tá a fẹ́ lò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan nìyẹn àbí olófòfó wà ń bí òun náà máa bá yín pa owó rẹ tí ẹ bá gba ìbéèrè. Òun náà tún ni ọ̀rẹ́ yín á máa ràn yín lọ́wọ́ ẹ lè máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan á máa fún yín lọ́wọ́. Ó ti dá ẹ sọ̀rọ̀ sókè o ẹ sọ̀rọ̀ sókè. Ó ti dá. Kí lorúkọ yín? Adékànbí Àṣàolú. Adékànbí Àṣàolú. Ẹ ṣe àwọn orúkọ méjì tó kí. Níbo lẹ ti wá? Oyèmẹkùn ní Àkúrẹ́. Lẹ ti wá. Níbo lẹ dàgbà sí? Ìgbìmọ̀ Èkìtì. Ó dà. Iṣẹ́ wo lẹ ń ṣe? Mo ń ṣe iṣẹ́ olùyà àti kí a máa ṣe ọ̀nà lórí ẹ̀rọ ayárabíàṣá. Ṣé lè yà mí báyìí? Bẹ́ẹ̀ni. Wọ́n sọ pé wọ́n lè yà mí. Inú mi dẹ̀ ń dùn. Ẹ lè fi ibi tá a máa wá yín sí ẹ fún mi mo máa nígbà tí tá a bá fẹ́ gbé fọ́nrán yìí síta màá lè jẹ́ kí ó wà ń bẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn rí nǹkan tí ẹ̀ ń ṣe. Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10 jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi lẹ́bẹ̀ tán ti mọ́lẹ̀ jẹ ó yá. Ìbéèrè kelo? Ìbéèrè 16. Ìbéèrè 16 146. Ìbéèrè 16. Ọ̀dà kí ló sọ? Kí ni Yorùbá ń pè canopy? Ṣé ẹ mọ̀? Mo ń bọ̀ o. Ṣé ìpàjùbà àbí àjùbà? Kí ni àjùbà? Ìtẹ́ ó jẹ́ bí ọba. Pàkàsọ àti bàbà. Ṣé òun kọ́ náà ni àjùbà ni? Èmi ò máa jùbà ọ́. Ìkankan náà ni. Lọ́nà wo? Àti bàbà ni wọ́n fi ń pàjùbà. Ni wọ́n fi ń pàjùbà. Àti bàbà ni wọ́n fi ń pàjùbà. Èmi ò mọ̀. Èmi ti wá ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ kí la máa ṣe? Ẹ bá mi dá padà. Rárá. Mi ò bínú. Bá bínú. Tí a bá ṣèwádìí lé lórí a máa fún yín lówó. Yọ̀dà ó yá. Ìbéèrè kelo nìyẹn 170. Kí ni 170 ní Yorùbá? Ìbéèrè káàdọ́jọ
àádọ́sán. Eh. Ìka àádọ́sán. Ohun yín bó ṣe ń dún bí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ibo iṣẹ́ olùyà tẹ́ ẹ̀ ṣe yìí. Ẹ jẹ́ kí n wá ilé yìí nù. Àádọ́sán. Ẹ wá ń kó mi láyà sókè. Ó yá. Àwọn ọmọ wo ni Yorùbá ń pè ní kòsọ́kọ́? Àti pé kí ni ìdí tí a fi ń pè wọ́n bẹ́ẹ̀? Àwọn ọmọ tí àwọn Yorùbá ń pè ní kòsọ́kọ́ ni àwọn tó jẹ́ àbíkú. Àti wípé ní ayé àtijọ́ ọkọ́ ni wọ́n máa fi ń wa ilẹ̀. Náà fi ń gbẹ́ ilẹ̀. Wọ́n máa fi ń gbẹ́ ilẹ̀ tí wọ́n bá fẹ́ sin òkú sí. Nítorí náà wọ́n máa fi ń pàrọwà sí irú àwọn ọmọ bẹ́ẹ̀ pé kòsọ́kọ́ mọ́ o. Tá máa fi gbẹ́ kòtò. Tó bá padà wá torí náà tó bá ti wá dúró o ní kòsọ́kọ́. Tá máa fi gbẹ́lẹ̀ o, a lè inú igbó la máa jù ẹ́ sí tó bá wà bí pé ó dùn mọ́ mi. Wọ́n gbà. Ẹ má jẹ́ kó kúrò níbi tẹ́ wà yìí o. Ó wà lọ́wọ́ yìí. Báwo ló ṣe wà lọ́wọ́ mi? Ẹ̀yin lẹ ń gbẹ́ mi lẹ́sẹ̀. Báwo mo ṣe ń gbẹ́ yín lẹ́sẹ̀? Ẹ̀yin lẹ ń dáhùn ìbéèrè. Kí ni mo ṣe? Kí ni tèmi? Láti jẹ́ kí owó mi máa lọ sílẹ̀. Nǹkan tí ẹ̀yin ṣe nìyẹn. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Má jẹ́ kán rojọ́ tí ò ṣe tèmi mọ́ mi, àbí? Ó yá. Ìbéèrè karùndínní ọgọ́jọ. Tí Yorùbá bá sọ pé igi imú jìnnà sórí. Ṣé ọgọ́jọ ni? Karùndínní ọgọ́jọ. Ẹ má bínú, mo tọrọ gáfárà. Ìkarùndínní àádọ́jọ. Àádọ́jọ. Ó yá. Ṣé rí pé mi ò kí ló ṣẹlẹ̀ tá a kàn ń ṣe díẹ̀ lénìí. Ẹ ń gbìyànjú. Tí Yorùbá bá sọ pé igi imú jìnnà sórí, kí ni wọ́n ń gbìyànjú láti sọ pẹ̀lú àpẹẹrẹ? Igi imú jìnnà sórí, ó yẹ kán kìlọ̀ fún ẹ. Ó yé mi ṣùgbọ́n kò yé mi bí mo ṣe lè ṣàlàyé. Ìyẹn ni wọ́n máa fi ń kìlọ̀ fún èèyàn tó bá fẹ́ dúró. Èèyàn tó bá ń ṣègbéraga àbí tó ń rí èèyàn fín. Wọ́n á máa ń sọ fún irú ẹni bẹ́ẹ̀ pé ẹni yìí ò kì í ṣẹgbẹ́ o torí igi imú jìnnà sórí. Kí ni igi imú? Igi imú lélẹ̀. Ó jìnnà sí orí. Ajura wa lọ. Ti jàkadì kọ́. Ó wà lọ́nà bí mo ṣe ń ṣàlàyé ẹ̀yẹ. Ṣùgbọ́n kò tí ì débẹ̀. Tún wá yé mi bí mo ṣe lè yànnàná ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ràn mí lọ́wọ́ inú mi á dùn. Igi imú jìnnà sórí pé kéèyàn kan ju ẹnì kejì lọ. Ó lè má jẹ́ àrífín, ó lè jẹ́ ẹ̀gbọ́n sí àbúrò náà. Ṣó fẹ́ wá máa sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ ni? Igi imú má jìnnà sórí. Kẹlẹgbẹmẹgbẹ ooo. Àbí ó yá ẹ fún wọn wọ́n gbà. Ẹ ti dáhùn ìbéèrè mélòó báyìí? Ìbéèrè 3. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó kọjá eléyìí o. Ẹ̀tẹ́yìn ò bá ti yí wá sílẹ̀. Ó yá. Ìbéèrè káàdóje. Kí ni Yorùbá? Ìbéèrè kì í sọ pé káàdó. Ìkáàdóje. Ìbéèrè àdóje.
ìbéèrè kàdóje àrùn méjèèjì ló wọlé ṣùgbọ́n ìbéèrè àdóje ó wọlé. kí ni Yorùbá ń pè ní mọ̀ gúdú? ní orin kan tó wá sí mi lórí, erin kú mọ̀gúdú fi jẹ. bẹ́ẹ̀ ni ẹfọ̀n kú mọ̀gúdú fi jẹ. mọ̀gúdú kú kò rẹ́ni tí ó jẹ òun. èèyàn ni. èèyàn ni. àmì yọ èèyàn ni mo kò séèyàn tó ń jẹ mọ̀ pé wọ́n ń jẹ èèyàn bí kan. kí ni mọ̀gúdú? kí ni mọ̀gúdú? ìkòkò tó tóbi. apẹ. ẹ ṣeun. ó ṣì wà ń bẹ̀. wọ́n ní erin kú mọ̀gúdú fi jẹ, ta ló ń jẹ kòkò? àbí? ó yá. ìbéèrè 1,100. parí òwe Yorùbá yìí. bí èbù òrà. bí èbù òrà. bí èbù òrà. kí ni èbù? èbù ni iṣu tí a fẹ́ gbẹ̀ tí a gé. àṣeré. bí èbù òrà iṣu ò ta. òjò rọ̀ iṣu ò ta. báyìí yọ dànù. bí èbù òrà a lè rí ègbodò. bí èbù òrà a lè rí ègbodò. ẹ ṣàlàyé òwe yẹn. bí èbù òrà a ò lè rí ègbodò. ègbodò ni bó ṣe yé mi sí, ègbodò ni bí èso tí ò tí ì gbó. iṣu náà ni. iṣu náà ni. ìyẹn ni wípé tí a bá gbẹ èbù ó máa kọ́kọ́ rà náà kó tó di wípé ó ń yọ ẹ̀ka. tí ò bá ti wá rà a lè rí iṣu. ẹ gbé wá sí ìgbé ayé wa, báwo la ṣe lè lo òwe yẹn? bí èbù òrà a lè rí ègbodò. a tún lè sọ wípé tí àwọn nǹkan míì ò bá ṣẹlẹ̀ a lè má láǹfààní láti rí àwọn nǹkan mèremère tó wà níwájú wa. yálà bóyá èèyàn pàdánù iṣẹ́ ẹ̀, ìgbà yẹn ló ṣẹ̀ wá máa tún ọjà ẹ̀ sàn táwa wá bó ṣe máa gòkè sí. bóyá èèyàn fẹ́ sọ pé tí ò bá sí mi kò lè sí yín, tí ò bá sí a kò lè sí b. bí a ò bá dìbò fún yín ẹ lè wọlé. ṣé yín èèyàn bí pé èèyàn ń fi ṣe àfiwé pé tí eléyìí ò bá jẹ́ eléyìí kò ní sí eléyìí, tí a bá ṣe nǹkan báyìí eléyìí ò lè jáde, tí mi ò bá tọ́ ẹ nílé ẹ̀kọ́ ó lè di agbẹjọ́rò. bí èbù òrà a lè régbodò. bíi pé tí a bá sọ pé nínú ìkòkò dúdú a lè ṣàfiwé ẹ̀. ó yá bá mi fún wọn. nígbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tẹ̀ ń ṣe náà? ọba máa kà ní méjì láti máa lọ sí bí ọdún 7 àbí 8 báyìí. ọdún 7. ṣé ẹ ti ní àwọn èèyàn tí ẹ ń kọ́ níṣẹ́? bẹ́ẹ̀ni. bíi mélòó? wọ́n ṣe díẹ̀. irú àwọn ìdojúkọ wo ni ẹ ń ní nídìí iṣẹ́ yín? èyí tó ṣe gúnmọ́ nínú. tó ṣe kílẹ̀ èyí tó ga jù nínú àwọn ìdojúkọ yẹn ni wípé àwọn ènìyàn wa ní orílẹ̀-èdè yìí wọn ò fi bẹ́ẹ̀ yẹ iṣẹ́ yẹn sí. wọ́n máa ń rí bí nǹkan tí èèyàn tí ò níṣẹ́ ń ṣe. kéèyàn máa yàwòrán. bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa ń rí bẹ́ẹ̀. mi ò rò bẹ́ẹ̀ o, ṣé o rò bẹ́ẹ̀? mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn tí wọ́n dẹ̀ mọ̀ káàkiri gbogbo àgbáyé. mo ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní orílẹ̀-èdè wa yìí bí wọ́n ṣe máa ń rí nìyẹn. kódà tẹ́ bá sọ fún wọn pé iye báyìí ni ẹ máa gbà fún iṣẹ́ báyìí wọ́n ní ṣèbí kò ti ya nǹkan lásán ni, kí ló wà ń bẹ̀? kí ló wà kí kéèyàn kàn gbẹ́gi kéèyàn ya nǹkan. ìyẹn ni
ìdojúkọ tí mo lè sọ pé ó ga jù. Ó dà, ìbéèrè kèló nìyẹn? Ìbéèrè kẹrìndínní ọgọ́fà. Ọgọ́fà, ìbéèrè kẹrìndínní ọgọ́fà. Ó yá, kí ló sọ? Parí òwe Yorùbá yìí. Bí a bá sọ̀rọ̀ tán ẹ̀rín láàrin. Kí ló sọ? Bọ́ yóò dùn mí ṣá. Bàbá yóò tán oorun níkun ní. Bàbá yóò tán oorun níkun ní. Kó má kọjá bí o. Ó ń gbìyànjú gidi. Lórí ẹ̀ ni mo ṣe sọ pé ọwọ́ yín ló wà. Lófòfó ló ń fún mi ní àwọn ìbéèrè tó yìí. Ó ti wà ń bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ojú nǹkan tẹ́ ń ṣe dùn mọ́ mi. Ó yá. Ìbéèrè kèló? Ìbéèrè kejìléní ọgọ́fà. Ìbéèrè kejìléní ọgọ́fà. Bí ẹ ń gba àwọn òǹkà yẹn gidi gan ni, ó yẹ kí ẹ jọ̀ọ́ ẹ bá mi wá ìwé, bá mi mú ìwé tí kí n fún wọn níwèé. Ó yá ẹ̀ka. Yàtọ̀ sí àdúrà, kí ni Yorùbá ń pè àdúrà àti àmì? Ṣé mọ̀ pé àdúrà kì í ṣe ọ̀rọ̀ Yorùbá, àyàlò ni. Àmì náà kì í ṣe ọ̀rọ̀ Yorùbá, àyà ni. Kí ni Yorùbá ń pè àdúrà kí a tó máa pè ní àdúrà báyìí? Kí ni Yorùbá ń pè àmì ká tó máa pè ní àmì báyìí? Àdúrà, nǹkan tí Yorùbá ń pè àdúrà ni ìwúre. Ìwúre. Kí ni àmì? Àṣẹ. Àṣẹ. Ìwúre àti àṣẹ. Ìwúre àti àṣẹ. Fún mi ní ẹ wò, ìwé mi lélẹ́yìí. Àkójọpọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta òwe Yorùbá ni a kó síbẹ̀, a tú sí èdè Yorùbá, sí èdè Gẹ̀ẹ́sì àti ìgbà tí a lè lò wọ́n. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni mo fún yín. Ọwọ́ yẹn á máa ròkè o. Nítorí ẹ ṣe dáadáa. Ìwúre àti àṣẹ. Ìwú, kí ni wú? Kí ká wú nǹkan. Kéèyàn wú ire, to bring out goodness ní ìwú ire. Tí n bá fẹ́ sọ pé mo fẹ́ wú ire fún yín, ìyẹn ni wípé gbogbo ire tó wà nínú mi mo fẹ́ ṣe sí ayé yín. Àbí ìsúre, ẹ ti gbọ́ ìsúre? Kí ni sú? To sprinkle. Bí pé ẹ fẹ́ gbin ẹ̀fọ́, ẹ mọ̀ pé tára yín bá sú tó pé mo fẹ́ sú ire sí ayé yín. So ìsúre àbí ìwúre ni kúnlẹ̀ jẹ́ kí n súre fún ẹ. Pé tó bá mo ṣe ń sọ yìí kó máa rí bẹ́ẹ̀. Èèyàn ń sú ire àbí èèyàn láti inú bú ire sí inú ayé èèyàn ni à ń pè ìwúre àbí ìsúre. Àṣẹ, ṣẹ, to be, ó ṣẹ, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ. Àdúrà ni à ń pè ìwúre. Àṣẹ ni à ń pè àmì. Ẹ gbà, ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó yá, ìbéèrè kèló? Ìbéèrè kejìléní ọgọ́sàn. Kí ni Yorùbá ń pè north east, àbí? Bẹ́ẹ̀ni. Apá àríwá ìlà oòrùn. Àríwá ìlà oòrùn. Àríwá ìlà oòrùn. Wọ́n gbà. Ó kì í síbẹ̀.
ó dà pé wọ́n fẹ́ ó dà pé méjì ló kù méjì ẹ má jẹ́ kó kọjá ibi tó wà yìí. ẹ̀yin má jẹ́ kó kọjá ẹ̀. ẹ ṣe mí dáadáa. ó dáa ìbéèrè kelòó. ìbéèrè kọkànléní àádọ́sàn. kí ni àkọlé orúkọ ọba ìlú Ìjẹ̀bú Igbó? ṣé tí mo bá ṣì lẹ́ẹ̀kan mo lè gbìyànjú sí. nǹkan tẹ́ ti ṣì. Àwùjalẹ̀. Ìjẹ̀bú Òde ní Àwùjalẹ̀. Ìjẹ̀bú Igbó. ẹni sùúrù ẹ dá kí ni ìpadà. dá padà má jẹ́ káyà wọn já kí ló ń ṣe olófòfò má jẹ́ káyà wọn já ṣùgbọ́n jẹ́ kọ́wọ́ ẹ̀ wà lórí ẹ̀. Ìjẹ̀bú Igbó. Orímọlúsì ti Ìjẹ̀bú Igbó ẹ̀pẹ̀lẹ́. ẹ̀pẹ̀lẹ́ ó ti tán ẹyọ kan ló kù. ó yá mi ò fẹ́ fọ̀rọ̀ wá yín lẹ́nu o kó má dàí pé mo fẹ́ ṣì yín lọ́nà mo fẹ́ jẹ́ kó dúró níbi tó wà yìí àbí. ó yá jẹ́ kó mú ìbéèrè tó gbẹ̀yìn. Ìbéèrè ìkọkàndínní ogóje. ìkọkàndínlógóje kí ni train station. pápákọ̀. èwo ni pápá ń bẹ̀ kí ni pápá. ẹni sùúrù. kí ni pápá. ẹni sùúrù. ẹni sùúrù ẹ dá kíní. dá padà má jẹ́ káyà wọn máa já jọ́kọ́wọ́ ẹ̀ wà lórí ẹ̀ lásán ni. ilé iṣẹ́ ọkọ̀ ojú. ilé iṣẹ́ ibùdó ọkọ̀ ojú irin ibùdó. kí lórúkọ ẹ̀gbọ́n ẹ̀. olófòfó. orúkọ wọn gangan wọ́n pé ìnagijẹ wọn lórí ètò yìí nìyẹn kí lórúkọ wọn gangan. olófòfó. èmi fẹ́ lọ kí wọ́n sílé ni. kí ló ṣẹlẹ̀. ẹ ṣáà ẹ ti já owó mi wá sílẹ̀. mi ò bínú. train station ibùdó ọkọ̀ ojú irin ibùdókọ̀ ojú irin. tọkàn mi ti lọ sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn pé ó kéré jù. bóyá tẹ bá gbà mí láàyè kí n padà wá. àti gbọ́. ó dà eléyìí náà tẹ jẹ iná ó wà níbẹ̀ náà ṣùgbọ́n kò dùn mọ́ yín. tó bá gbé pẹ́ẹ́lí sí. kò sí bó ṣe lè gbé pẹ́ẹ́lí sí ẹ ti kúrò lórí ẹ̀. a ní ẹ̀bùn fún yín tí ẹ máa mú lọ mo ti fún yín níwèé àbí ṣùgbọ́n eléyìí náà ẹ máa fi kọ nǹkan ó dà mo dorí ẹ̀ kodò eléyìí ẹ máa fi máa kọ nǹkan eléyìí ó jẹ́ eléyìí jẹ́ àpẹ eléyìí tí mo fẹ́ fún yín òun leléyìí ẹ máa fi mú nǹkan ṣé ẹ máa mọtí rárá ẹ kí mọtí ẹ máa ó dà ǹgbẹ́ ẹ máa mú mi.
ẹ máa fi mú mi lọ́pọ̀lọpọ̀ ẹ máa fi mú mi. Ẹ ṣé gan ni tẹ́ wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń wo ètò wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi nǹkan ránṣẹ́ sí wa àtàwọn tó ń pè wá láti gbóríyìn fún wa. Tẹ́ bá fẹ́ kópa ní orí ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń wọ̀n ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yìí àbí ẹ̀rọkẹ́rọ̀ tí ẹ fi ń wò wá ní sáà yìí, àbí tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí òǹkà yẹn. Ẹ jọ̀ọ́ àfi tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ nìkan, ẹ jọ̀ọ́ ẹ má pè mí, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ pè mí, màá gbé. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ wá sí orí ètò, ẹ kàn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, a máa fi ìlànà àtọ̀ ránṣẹ́ sí yín. Ẹ ṣé gan ni pé ẹ tún darapọ̀ mọ́ wa lénìí. Ẹ ṣé o, ó dàbọ̀. Tàbẹ́là la wà nílé àgọ́dọ̀, tàbẹ́là la wà.